Hi everyone, welcome to my channel. Ògún ó gbé mi irun mọ́lẹ̀ òtún díẹ̀ sí gbogbo ọmọ ẹlẹ́gbẹ́ ọdẹ àwọn aláìmọ̀kànmọ̀kàn wọ́n ní tógun bá gbálé gbodò àwọn olè gbóko ogi wọn ò sàmọ̀ pé Ògún tó nílé ńlọ́lọ́dọ̀ ló lè gbóko ogi lọ́wọ́ ọba bẹ́ẹ̀ ni kókó lódò àbá ọ̀mì Ògún ni wọ́n sì ń wò sí bá Ògún ni wọ́n sì ń wò sí jòyè tógun bá pọ̀ bá tógun bá palára tó bá pẹ́ níjòrò Ògún ni wọ́n sì ń wò sí bá Ògún mama jẹ́ àríṣoṣo Ògún mama jẹ́ àríṣoṣo ẹni ríṣoṣo yọ àríṣoṣo Ògún mama jẹ́ àríṣoṣo Ògún mama jẹ́ ìrìkọ́ ọmọ Ògún mama jẹ́ ìrìkọ́ ọmọ ògèlè àkọ́bù ìrárí ọbẹ̀ Ògún mama jẹ́ ìrìkọ́ ọmọ Ògún lọ́yọ̀ mi Ògún lọ́yọ̀ mi Ògún lọ́yọ̀ mi Ògún lọ́yọ̀ mi àgbàrá òjò ọba ti gbé mi rù Ògún lọ́yọ̀ mi bá ń lọ sí òkè. Sẹ́rí Ògún tá a bá pè mọ́ ó níbi tí máa gbé ní sì máa jáde ṣùgbọ́n lójú ẹni tí ó lè rí ọdẹ ni máa sọdẹ káàkiri ni bí ó sì mú àparò ìlú náà máa mú àparò jáde àti irú fìlà tí mo dé yìí ó sì ní ajá ẹyọ kan ìwọ̀n jáde káàkiri tẹ́ bá wo bí irú odò wa ní ìsẹ́rí pé wọ́n ya Ògún síwájú ilé Ọ̀ṣun ní odò tá ń bọ̀ odò àgbáyé tí gbogbo wa ń bọ̀ tá a mọ̀ sí Ọ̀ṣun Òṣogbo Ògún jẹ́ ẹnìkan tí ó rẹwà wọ́n máa pariwo pé Ògún ni ọkọ̀ Ọ̀ṣun ni mo fi lè fira wọn lẹ̀ Ògún máa jáde wọ́n máa pè ní àjàngbóró ni máa jáde wá sí ìta ṣùgbọ́n nígbà tí máa jáde bí aago kan ọ̀sán ẹni tó bá dàmà ní ọ̀dàmà ẹni tí ó bá dàmà ò lè dàmà yóò máa já kan lẹ́yìn yóò mú àparò yóò sì gbé ìbọn rẹ̀ lọ́wọ́. Obìnrin lè jẹ́ ológun torí Ògún jẹ́ ẹnìkan tó ní sùúrù tó bá bínú mọ́ náà ni èé gbà ó ti yé obìnrin lè jẹ́ ológun obìnrin lè máa sọ bí fógùn kó máa fi súre ní àràárọ̀. Ǹjẹ́ obìnrin lè ṣẹ́ Ògún náà kó náà dẹ̀? Obìnrin lè ṣẹ́ Ògún àìmọye tá a ti ṣẹ́ Ògún fún tó jẹ́ Ọlọ́ṣun kan tí mo ti ṣẹ́ Ògún fún tó jẹ́ ìlú Òṣogbo yìí. Ògún ẹ rí i pé wọ́n máa ń pòrò kan pé ìrèé ṣe ilé Ògún ẹ mọ̀ pé Ògún wà ń rè tó popular gan ìrèé ṣe ilé Ògún Ògún yà mẹ́mu ni níbẹ̀ ni ó ti yé ẹ mọ̀ pé bí ìgbà tí wọ́n bá bí ọmọ tí ń fi ọmọ rẹ́lẹ̀ ní ibùsọ̀ kọ̀ọ̀kan pé ìwọ ọmọ mi dúró ń bì kí wọ́n lè bá a dá ọmọ wọ́n lè bá a rí àpẹẹrẹ mi pé mo di inú ìlú yìí o ìwọ náà dúró ń bì ìwọ náà dúró ń bì ìwọ náà dúró ń bì ó fi wá tẹ̀lẹ̀ sí ìlú Òṣogbo. Ẹ jọ̀ọ́ ẹ sọ́lẹ̀ ìpẹ́yẹ ní oríṣiríṣi Ògún ló wà. Bẹ́ẹ̀ ni. Báwo ló ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Bó ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ìkí tí wọ́n ń kí Ògún ó yàtọ̀ àpò tí ìjẹ̀bọ́ bá kí Ògún rẹ ní ìsinmi báyìí ọ̀tọ̀ ni bí ó ṣe kì í bí ẹ̀gbọ́n bá kí Ògún tiẹ̀ ọ̀tọ̀ ni bí ó ṣe kì í bí wọ́n bá bọ̀gùn wọn gan ní ibòmíì gan ọ̀tọ̀ ni wọ́n ṣe máa bọ̀gùn torí mo ti lọ sí Èkó rí mo lè bá wọn Ògbóni kan bọ̀gùn báwa ṣe máa ń fa lọ́nà àwọn yìí fà bẹ́ẹ̀ àwọn ájó súnlẹ̀ rẹ̀ wọ́n àbí rẹ̀ lẹ̀lẹ̀ oríṣiríṣi ni Ògún ó lè jẹ́ pàwọn aláṣẹ fún wọn o ṣùgbọ́n báwọn ṣe ń bọ́ bí ṣe ń dá wọn lóhùn ọ̀tọ̀ ni Ògún kan náà ló wà bẹ́ẹ̀ ni bọ́ ló yàtọ̀ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ tẹ́ bá dé Ifẹ̀ ní ìsìn wọn fẹ́ bọ Ògún tí wọn ó súnmọ́ kìíní wọn kó fún rẹ kú mbẹ wọn máa jó káyípo rẹ báwọn ṣe ń bọ bí ṣe ń gbà fún wọn bí ṣe ń gbé wọn nìyẹn. Ṣe rí tẹ́lómi bá wá báyẹn pé bàbá òun fẹ́ bọ Ògún o
àkọ́kọ́ béèrè pé kí wọ́n ní ó fi bọ́ ó lé ní wọn ní kó wọn fi nǹkan bọ́ o wọ́n kàn ní kó wọ́n sá bọ Ògún ni ibẹ̀ láti béèrè pé Ògún póríṣiríṣi a máa lo ajá a máa lo ìgbín a máa lo àkùkọ yóò wá bí a rí pé ìwo lọ́dà kò sí ètí ọ̀dà kò sígbà téèyàn ò lè ṣàdúrà tó bá sì dé ọ̀dọ̀ wa tó bá ní agbára tó wà kò sí owó lẹ́yìn pọ́n kan ra bó ṣe gbìn ẹyọ kan lásán àtòbí àbàṣe tó bá mọ oore ó kù bí ọba mọ oore ó kù pẹ̀lú irúnmọlẹ̀ làwa dúró fún ẹni tí bá ń tẹ̀lé irúnmọlẹ̀ tí bá tẹ̀lé irúnmọlẹ̀ nínú kan inú gbàgbọ́ rẹ̀ irúnmọlẹ̀ ọmọ yìí o. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn babaláwo míì tó bá ti ní àwọn náà ló máa bọ̀ fún yàn àwọn náà ló máa bá yàn dáfá so ǹjẹ́ àwọn babaláwo kan máa ní pé kó tó lọ bá olóògùn ni ẹ̀bẹ̀ ṣàlàyé lè fún wa. sẹ́rí tí babaláwo ní wọ́n fi máa lóògùn lé babaláwo tí a bá rí pé rílì ni ẹ rí pé yóò pe àwa ológun ni mo lè kànú àwọn babaláwo tó ẹlẹ́bùbọn tó wá fẹ́ sọdún Ògún wọn pè mí pé kí wọ́n bá wọn bọ Ògún àwọn ni àwíṣẹ́ tó wà lólúgùn bí yóò pè mí pé kí wọ́n bá wọn bọ Ògún àwọn ni irú èṣù lẹ́gẹ̀rẹ́ tó wá fẹ́ sọdún ọdún èṣù wọn kọ́ bọ Ògún síwájú èmi mọ́ wà pè mí pé ẹ lọ àwọn ẹni tó mọ ìpìlẹ̀ kínní ẹ̀rì ìpín wa wọ́n bá sì dé wọn ti mọ̀ pé ajá obì ẹmu ẹ̀sùnsù àgbàdo bí wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀ náà lọ́nu ẹ̀rí pé tẹ báwo ní ìsìn báyìí ìjọ mẹ́wòó ní báyìí ní Ọ̀ṣun Òṣogbo ó ti àmọ́ gbájá lọ sí Ọ̀ṣun tí máa rí ṣàdúrà fún bàbá wa Àtaọ́jà tí máa bá wọn bí ajá jẹ́ bí ó sì jẹ́. ẹjọ́ tó bá fẹ́ pè ní tó fẹ́ lọ sọ́dọ̀ babaláwo tó ọ̀dẹ̀ sọ fún pé kó lọ bọ Ògún rárá wọn kọ́kọ́ ẹ̀kọ́ fà sí pé. òun fẹ́ bọ Ògún o. ẹ ó lè sọ pé wọn kò fẹ́ pè yín kó oníṣòro kan àbí kejì jẹ́ àwòrán àwọn bẹ́ẹ̀ lẹ́tọ̀ọ́ láti lè pè mí. wọ́n lẹ́tọ̀ọ́ láti lè pè mí pé àwọn ní ìṣòro tí n bá da obì pé ẹni tó wáyé o bóyá Ògún ni bá ká bọ fún ni o tó gùn bá ní Ògún kọ́ bóyá ká bá bọ orí ni o tó bá ní orí bíbọ kọ́ ká bá bọ Ọ̀ṣun ni tó bá ní Ọ̀ṣun ni màá mú lẹ́yìn fúnra mi màá mú lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́ṣun kọ̀dísà tó gbé wá sọ́dọ̀ mi tó fi ní owó pọ̀ lọ́wọ́ o màá mú lọ síbẹ̀ pé owó pọ̀ ní ọwọ́ ẹni yóò ṣùgbọ́n ẹ fi yá mi àmọ́ síbẹ̀ ní àárín ara wa pé táwọn náà bá fẹ́ bọ Ògún gbà mí àwọn ló mú ẹnìyẹn lẹ́yìn pé àwọn fẹ́ bọ Ògún o ó sì pọ̀ ní ọwọ́ àmọ́ bá ṣe yọ síra wọn ń gbọ́dọ̀ pé ẹlẹ́sìn ìbílẹ̀ kan náà ni gbogbo wa.